tìrẹ ni kí a ṣe. Is anybody like that here? Yàrá ẹni bẹ́ẹ̀ nìyí. Let me hear you say it loud and clear. Ẹni gbọ́ pé o sọ ọ́ lóògóoró. That every one of you from now on you will begin to excel. Amen. Who is the one fellow that you will stand beside him or her and say, you are the one who will get my attention? Allows you to enter into overflowing blessings. Redemption Way. The Lord is going to surprise someone here tonight. Join Pastor E.A. Adeboye and other men of God every first Friday of the month as they lead multitudes of worshippers to the presence of God in the monthly Holy Ghost service at the Redemption Camp, Kilometer 46, Lagos Ibadan Expressway from 6:30 p.m. to dawn. You're watching Redemption Way. Thank you, Jesus.
Lift your hands to the one who is great. Tẹ̀síwájú, yọ ọwọ́ rẹ sí ẹni náà tí ó ga jùlọ, Who is powerful, ẹni tí ó lágbára, mighty, tí ó ní okun, supreme, tí ó sì tóbi jùlọ, the King of Kings himself, ọba àwọn ọba ní fúnra rẹ̀, the Lord of Lords, olúwa àwọn olúwa, the Ancient of Days. àti arúgbó ọjọ́. Bless his holy name. Ẹ bùkún fún orúkọ mímọ́ rẹ̀, Give him glory, give him honor, kẹ̀sì fi gbogbo ògo àti ọlá fún un. give him adoration. Ẹ fi gbogbo ìjọsìn àti ìyìn fún un. Bless his holy name. Ẹ bùkún fún orúkọ mímọ́ rẹ̀, Bless his holy name. ẹ bùkún fún orúkọ mímọ́ rẹ̀. It's worthy to be praised. Òun ni ó yẹ láti yìn, It's worthy to be adored. ó yẹ láti jọ́sìn fún un. There's no one like him. Kò sí ẹni tí ó dàbí rẹ̀. How great thou art. Báwo ni ìwọ Ọlọ́run wá ṣe tóbi tó? How great thou art. Báwo ni o ti tóbi tó? How wonderful. O sì lẹ́wà, How mighty. o lágbára, How kind. bẹ́ẹ̀ ni o jẹ́ How onídùnnú glorious. àti ológo How holy. àti mímọ́. How loving. Bẹ́ẹ̀ sì ni o jẹ́ oníìfẹ́ How faithful. àti olódodo. Oh, how great thou art. Bẹ́ẹ̀ Ọlọ́run wa èyí tóbi jọjọ, How great thou art. èyí tóbi jọjọ, How great thou art. èyí tóbi jọjọ, How great thou art. ẹ tóbi jọjọ. How great, how great, how great thou art. Ọlọ́run títóbi ni ọ́, How great thou art. títóbi ni ọ́ Olúwa, How great thou art. títóbi ni ọ́.
Wonderful, wonderful God. ìyanu ọlọ́run ìyanu Mighty God. ọlọ́run alágbára Glorious God. ọlọ́run ológo Wonderful God. ọlọ́run tí ó jẹ́ ìyanu How great thou art. ọlọ́run tí ó tóbi How great thou art. ọlọ́run wa tí ó tóbi How great, how great, how great. How great thou art. How great thou art. Thank you, Jesus. ẹ ṣeun jésù In Jesus' mighty name we worship. ní orúkọ ńlá jésù ní àjọsìn Eternal Rock of Ages. ọlọ́run ayérayé How great thou art. títóbi rẹ̀ ti lẹ́wà tó Greater than the greatest. ọlọ́run tí ó tóbi ju gbogbo ẹni tí ó tóbi lọ Higher than the highest. tí ó ga ju gbogbo àwọn tí ó ga lọ Bigger than the biggest. tí ó sì tóbi ju àwọn tí ó tóbi Stronger than the ó strongest. lágbára ju ẹni tí ó lágbára jù lọ Older than the oldest. ó darúgbó ju ẹni tí ó darúgbó lọ Wiser than the wisest. ọlọ́gbọ́n ju àwọn ọlọ́gbọ́n lọ Glory be to your holy name. ògo ni fún orúkọ mímọ́ rẹ̀ How great thou art. títóbi rẹ̀ ti tó olúwa Thank you for your love. àdúpẹ́ fún ìfẹ́ rẹ̀ Love that cannot be compared with. ìfẹ́ tí a ò lè fi wé ohunkóhun Thank you for your faithfulness. àdúpẹ́ fún ìṣòdodo yín While all men remain liars, you remain faithful. nígbà tí àwọn ènìyàn ń parọ́ ìwọ jẹ́ olóòótọ́ síbẹ̀ Thank you for your support. a sì dúpẹ́ fún àtìlẹ́yìn yín Even when fathers and mothers forsake us, you are there to receive nígbà us. tí àwọn bàbá àti ìyá wa bá tilẹ̀ kọ̀ wá sílẹ̀ yìí ń bẹ́ẹ̀ láti tà wá Thank you, lẹ́yìn Lord of hosts. ọlọ́run àwọn ọmọ ogun adúpẹ́ Thank you for making us more than conquerors. adúpẹ́ pé ẹ ṣe wá ju aṣẹ́gun lọ Glory be to your holy name. ògo ni fún orúkọ mímọ́ rẹ Accept our worship in Jesus' name. ẹ gba ọpẹ́ wa ní orúkọ jésù Tonight, once again, lálẹ́ yìí lẹ́ẹ̀kan sí glorify your name in our lives. ẹ ṣe ara yín lógo ní àárín wa Save souls tonight. ẹ gba ọkànlá lálẹ́ yìí Heal tonight. ẹ wòsàn lálẹ́ yìí Sanctify tonight. kí ẹ sì sọ di mímọ́ lálẹ́ yìí Baptize in the Holy Spirit tonight. ẹ fi ẹ̀mí mímọ́ kún wa lálẹ́ yìí Do something new in our lives tonight. ẹ ṣe ohun àkọ́tún nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lálẹ́ yìí And if you return before this service is over, bí ẹ bá sì wá dé kí òsì yìí ó tó parí please don't leave any of us behind. jọ̀wọ́ bàbá má ṣe fi ẹnikẹ́ni nínú wa lẹ̀ In Jesus' mighty name, we have prayed. ní orúkọ ńlá jésù ní a gba àdúrà Amen. àmín Let somebody shout hallelujah. kí ẹnìkan kí hallelujah. Now I want you to shake hands with 2 or 3 people mo wá fẹ́ kí o bọ èèyàn méjì tàbí mẹ́ta lọ́wọ́ and tell them as if you are angry with them. kí o sọ fún wọn bí ẹni pé ò ń bínú sí wọn. And say, my God reigns. my god reigns ọlọ́run mi ń jọba. And then you can put your hands together for the Almighty God. lẹ́yìn náà wá lè pàtẹ́wọ́ fún ọlọ́run olódùmarè. And you may please be seated. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ a jókòó. Hebrews chapter 1 verse 9. ìwé hébérù orí ìkíní ẹsẹ̀ ìkẹsàn-án. Hebrews 1 verse 9. hébérù orí ìkíní ẹsẹ̀ ìkẹsàn-án. Thou hast loved righteousness and hated iniquity. Therefore God, even thy God, has anointed thee with the oil of gladness above thy fellows. ìwọ fẹ́ òdodo ìwọ sì kórìíra ẹ̀ṣẹ̀ nítorí náà ni ọlọ́run rẹ ṣe fi òróró ayọ̀ yàn ọ́ ju àwọn ẹgbẹ́ rẹ lọ. We want to talk about the oil of gladness tonight. lónìí a wá fẹ́ sọ̀rọ̀ lórí òróró ayọ̀. I am believing God that by the time this night is over, èmi ń gba ọlọ́run gbọ́ pé nígbà tí a fi kọjá lọ sorrow will become a stranger to somebody. ìbànújẹ́ yóò di àjèjì fún ẹnìkan. Why is God
so particular about holiness? èé ṣe tí ọlọ́run wá fi mú ọ̀rọ̀ ìwà mímọ́ gan dandan. Well, number one, maybe because he is a holy God. Kíní bóyá nítorí pé òun jẹ́ ọlọ́run mímọ́. And like we learned yesterday, there were no problems for us until sin came. Gẹ́gẹ́ bí a sì ti kọ́ lánàá a ò ní ìṣòro kíṣòro títí ẹ̀ṣẹ̀ fi dé. And he doesn't want us to have problems. Kò sì fẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní máa ní ìṣòro síwájú sí i. So yesterday we learned that he forgives all our sins Nítorí náà la fi kọ́ lánàá pé ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì through salvation. nípa ìgbàlà. He sanctifies Ó us, sọ wá di mímọ́. giving us hearts of flesh Ó wá fi ọkàn ẹran fún wa so that we don't have to sin anymore. kí a má bàa dẹ́ṣẹ̀ mọ́. And then he gives us the Holy Spirit Ó tún wá fún wa ní ẹ̀mí mímọ́ so we can live kí a victoriously. lè gbé ìgbé ayé aṣẹ́gun. Why is he so particular about holiness? Kí ló wá dé tí ọ̀rọ̀ ìwà mímọ́ fi jẹ́ dandan fún Ọlọ́run? Maybe because Hebrews 12 verse 14, Bóyá nítorí pé ìwé Hébérù orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlá. Hebrews 12 verse 14 Hébérù orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlá. says, without holiness no man shall see God. Sọ wípé láìsí ìwà mímọ́ kò sẹ́ni tí ò rí Ọlọ́run. And God wants us to see him. Ọlọ́run sì wá fẹ́ kí a rí òun. And there are several other reasons. Ọ̀pọ̀lọpọ̀ ìdí ni ó sì tún bẹ̀. One of the reasons is that it is holy people who have boldness. Ìdí ọ̀nà kan tún ni pé àwọn tí wọ́n bá wà ní mímọ́ àwọn ló lè ní ìgboyà. Holy people have strong faith. Àwọn mímọ́ wọn a máa ní ìgbàgbọ́ tí ó le. Proverbs 28 verse 1. Ìwé òwe orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní. Proverbs 28 verse 1. Òwe orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní. It says, the wicked flees when no man pursueth, Ó sọ wípé àwọn ẹlẹ́ṣẹ̀ a máa sá nígbà tí ẹnikẹ́ni ò lé wọn. but the righteous is as bold as a lion. Ṣùgbọ́n olódodo láyà bíi kìnìún. If you are holy, Tí o bá jẹ́ mímọ́, then you will become bold in your faith. wàá sì láyà nínú ìgbàgbọ́. Holy as God means you'll be able to have the faith of God. Mímọ́ bí Ọlọ́run ó túmọ̀ sí wípé wàá ní ìgbàgbọ́ tó dàbí ti Ọlọ́run. And then you'll be able to move any mountain. Wàá sì wá lè ṣí òkè gbogbo àwọn òkè kúrò nídìí. And surely you become more than a conqueror. Láìsí àníyànjiyàn wàá wá ju aṣẹ́gun lọ. But one of the most prominent blessings of holiness Ṣùgbọ́n o, ọ̀kan lára àwọn ìbùkún ìwà mímọ́ tí ó tayọ jùlọ, is anointing. òun náà ni ìfàmì òróró yàn. Because you love righteousness Nítorí tí o fẹ́ ìwà mímọ́, and you hate iniquity, o sì kórìíra ẹ̀ṣẹ̀. God, even your God, Ọlọ́run àní Ọlọ́run rẹ has anointed you with the oil of gladness ṣe fi òróró ayọ̀ yàn ọ́ above your fellows. ju àwọn ẹgbẹ́ rẹ lọ. Before this convention is over, Kí ìpàgọ́ yìí ó tó parí, someone here will begin to excel in anointing. ẹnìkan níyìí yóò máa tayọ nínú ìfàmì òróró yàn. Now we know the products of anointing. Àwa mọ àwọn èso ìfàmì òróró yàn. Anointing destroys yokes. Ìkíní ni wípé ìfàmì òróró yàn á máa mú kí gbogbo àjàgà kí ó túká. Isaiah chapter 10 verse 27. Ìwé Àìsáyà orí kẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Isaiah 10:27 says the yoke shall be destroyed because of the anointing. Àìsáyà orí kẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n sọ fún wa wípé a ó tú gbogbo àwọn àjàgà kúrò nítorí ìfàmì òróró yàn. You can't bind an anointed man. O ò lè fi okùn di ẹni tí a fi òróró tí àmì òróró Ọlọ́run bẹ lórí rẹ̀. If you bind him, anointing will destroy the yokes. Tí o bá gbé wọ inú ìgbègùn àmì òróró orí rẹ̀ yóò mú kí ìgbègùn náà kí ó bàjẹ́. Anointing gives you security. Bẹ́ẹ̀ sì ni àmì òróró a máa fúnni ní ààbò. It gives you protection from enemies known and unknown. A máa dáàbò bo ni lọ́wọ́ ọ̀tá tí a rí àti èyí tí a ò rí. Psalm 105
ìwé orin dáfídì orí karùnléní ọgọ́rùn-ún verses 14 and 15. ẹsẹ̀ ìkẹrìnlá àti ìkẹẹ̀dógún. Psalm 105, 14 and 15. orin dáfídì orí karùnléní ọgọ́rùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá àti ìkẹẹ̀dógún. He said, God said, touch not my anointed, ó sọ pé kí ẹnikẹ́ni má ṣe fọwọ́ kan ẹni òróró mi, and do my prophets no harm. ẹ má sì ṣe àwọn wòlíì mi ní ibi. Anointed tells your enemy, hey, stay away from this one. àmì òróró ọlọ́run a máa sọ fún àwọn ọ̀tá pé ohun tó gẹ́ níbi tẹ́ ẹ déhùn. That's why David was able to say, thou preparest a table before me in the presence of my enemies. ìdí nìyí tí dáfídì fi lè sọ pẹ̀lú ìgboyà wípé ìwọ pèsè tábìlì sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Because thou anointed my head with oil. nítorí tí ìwọ fi àmì òróró, ìwọ ti da òróró sí mi ní orí. But there is something extra about anointing. ṣùgbọ́n nǹkan tó wá ń bẹ lérí ìfàmì òróró yàn yìí, It produces joy ó máa ń fúnni ní ayọ̀ and gladness. àti ìdùnnú. The Bible in Psalm 16 verse 4. ìwé orin dáfídì orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹrin. Psalm 16 verse 4. orin dáfídì orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹrin. It says, the sorrows of those who go after other gods shall be multiplied. wípé ìbànújẹ́ àwọn tí ó ń sáré tọ ọlọ́run mìíràn yóò pọ̀. But in Isaiah 51 verse 11, ṣùgbọ́n nínú ìwé àìsáyà orí kọkànléní àádọ́ta ẹsẹ̀ kọkànlá. Isaiah 51 verse 11, àìsáyà orí kọkànléní àádọ́ta ẹsẹ̀ kọkànlá. it said, the redeemed of the Lord shall return pé àwọn tí a rà padà yóò padà wá with singing pẹ̀lú orin and everlasting joy àti ayọ̀ ayérayé shall be upon their head. yóò wà lórí wọn. In other words, why the sorrow of sinners keep on multiplying, ní èyí túmọ̀ sí pé nígbà tí ìbànújẹ́ àwọn ènìyàn búburú bá ń pọ̀ sí i, the joy of the anointed will keep on multiplying. ayọ̀ àwọn tí àbí òróró ń bẹ lórí wọn yóò máa pọ̀ sí bákan náà. I decree to somebody here tonight, mo wá pa á láṣẹ fún ẹnìkan níyì lálẹ́ yìí, you won't know sorrow o ò again. ní mọ ìbànújẹ́ mọ́. Now, because the sermon is going to be brief, nítorí pé ìwàásù òní ò ní gùn, I will just take one case study màá kàn wá fẹ́ kí a kíyèsí ohun kan of someone who was holy nípa ti ẹnìkan tó jẹ́ mímọ́, and therefore was anointed. nítorí náà a sì fi òróró yàn án. And then we see certain things in his life a wá rí àwọn ohun àmúyẹ kan nínú ayé rẹ̀ that I'm sure you will want. tí ó dá mi lójú pé ìwọ náà ó fẹ́. And that fellow is Elijah. ẹni náà sì ni èlíjà. Many of you by now know that Elijah is my friend. gbogbo ọ̀pọ̀ nínú yín ló mọ̀ nísinsìnyí pé ọ̀rẹ́ mi lèlíjà ṣe. I spent 3 years studying him ọdún mẹ́ta gbáko ni mo fi ń kọ́ ẹ̀kọ́ nípa èlíjà because I wanted to be like him. nítorí mo fẹ́ jẹ́ gẹ́gẹ́ bí rẹ̀. I liked his power. mo fẹ́ràn agbára tó ní. I like the man who can call down fire from heaven at any time. inú mi a máa dùn sẹ́ni tó bá lè pe náà sọ̀kalẹ̀ látọ̀run nígbàkigbà tó bá I wù like ú. somebody who can close the heaven anytime he wants. mo fẹ́ràn ẹni tó jẹ́ tó lè ti ọ̀run kó mú kọ́kọ́rọ́ pamọ́ ńgbà ó bá wù ú. I like Elijah. mo fẹ́ràn èlíjà jọjọ. And I studied him for 3 years. ọdún mẹ́ta mo sì fi kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀. Wanted to know his mo secrets fẹ́ mọ àṣírí rẹ̀ so that I can become like him. kí n bá lè dàbí ẹ rẹ̀. I wrote a little book on him, mo kọ ìwé kékeré kan nípa rẹ̀. The Holy Spirit in the Life of Elijah. ẹ̀mí mímọ́ nínú ayé èlíjà ni àkọlé ìwé náà. Maybe if you get to CRM Bushra, you'll be able to get a copy. bóyá tẹ bá dé ìwé ilé ìkàwé CRM ẹ ò rí kan nù rẹ̀ rà. What is the secret of Elijah? kí ni àṣírí èlíjà? He was a holy man. ó jẹ́ ènìyàn mímọ́. What is the basis of his holiness? kí ni ìdí ìwà mímọ́ rẹ̀? Total obedience òun náà sì ni ìgbọràn pọ́nbélé. is what I can call God's own yes man. òun náà ni ẹni tó jẹ́ pé fún ọlọ́run o dọ̀bọ̀dì yẹsà ni. Whatever God says, yes, Lord. ohunkóhun yòówù kí ọlọ́run wí bẹ́ẹ̀ ni. Go to the palace, yes, Lord. lọ sáàfin gbogbo olúwa. Go to the brook of Cherith alone, yes, Lord. lọ síbi adágún cherry
ó ní bẹ́ẹ̀ ni. Go to the house of the widow. Yes, Lọ Lord. sí ilé opó, bẹ́ẹ̀ ni Olúwa. Go and show yourself to Ahab. Yes, Lord. Lọ tún fi ara rẹ̀ hàn fún Áhábù, ó ní Olúwa mo gbọ́. He doesn't know how to argue with God. Kò mọ bí a ṣe ń bá Ọlọ́run jiyàn. And that's holiness. Ìwà mímọ́ rèé. That's all that holiness is about. Ohun tí ìwà mímọ́ jẹ́ gan-an rèé. Just obey God completely. That's all. That's all that is called Òun holiness. náà ni wípé kí a gbọ́rọ̀ sí Ọlọ́run pátápátá lẹ́nu. Òun náà là ń pè ní ìwà mímọ́. What was the beginning of sin? Kí ni ìpilẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀? Don't eat certain fruit. Má jẹ èso báyìí báyìí. Adam went and disobeyed. Ádámù lọ ó sì ṣàìgbọrọ̀. That's how sin came. Bí ẹ̀ṣẹ̀ ṣe wọlé ayé rèé. What is sin today? Kí ni ẹ̀ṣẹ̀ lónìí? God says, sit down, you want to stand. Ọlọ́run ní ojókòó ló fẹ́ dìde. He asks you to pray, you say you want to sleep. Ó ní o gbàdúrà Ọlọ́run ń kùn ọ́. He asks you to fast, you say you want to eat. Ó ní o gbààwẹ̀, ó ní o fẹ́ jẹun. He asks you to tithe, you said, who said so? Ó ní o san ìdámẹ́wàá, ó ní ta ní sọ bẹ́ẹ̀. He asks you to give your offering cheerfully. He asks you to give your offering cheerfully. Ó ní kó o fi ọrẹ rẹ lẹ̀ tọ̀yàyà àti ìdùnnú. You give it grudgingly. Ó wá filẹ̀ pẹ̀lú ìkùnsínú. He said you should shout. Ó ní o kígbe lóhùn rárá. That whenever you want to praise him, you should shout. Pé ńgbàkigbà tí o bá fẹ́ yìn ín kó o kígbe. They have to prompt you even before you can shout hallelujah. Wọ́n wá ní láti mọ tì ọ́ bí ewúrẹ́ kí o tó lè ké hallelujah. Holiness is total obedience. Ìwà mímọ́ ni pé kí a gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu pátápátá. And from the moment I discovered that, Ní kété tí mo wá ṣe àwárí yìí, my life became easy. ìgbé ayé mi wá rọrùn. Sit down, yes, Lord. Jókòó bẹ́ẹ̀ ni Olúwa. Don't eat today, yes, Má Lord. jẹun lónìí, mo gbọ́ Olúwa. Pray throughout tonight, yes, Lord. Gbàdúrà ní gbogbo òru, mo gbọ́ Olúwa. You must read 3 chapters of the Bible before you sleep tonight, yes, Lord. Ka orí mẹ́ta Bíbélì kó tó sùn lálẹ́ yìí, Olúwa mo gbọ́. And what are the blessings I saw in the life of Elijah? Kí wá ní àwọn ìbùkún tí mo rí nínú ayé Èlíjà? 2 Kings chapter 1, Àwọn ọba kejì orí ìkíní verse 9 to 15. ẹsẹ̀ ìkẹsàn-án sí ìkẹẹ̀dógún. 2 Kings 1, verse 9 to 15. Àwọn ọba kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹsàn-án sí ìkẹẹ̀dógún. Because of the anointing that came on him as a result of his holiness, Nítorí ìfàmì òróró yàn tó wá sí orí rẹ̀ nítorí ìwà mímọ́ rẹ̀. he became untouchable by the enemies. Ó wá di kò ṣeé gbé fún àwọn ọ̀tá. Those who tried to touch him, he burnt them up. Àwọn tí wọ́n pète láti fọwọ́ kàn iná ló jó wọn run. The remainder bowed. Àwọn tó sì kú tẹríba tipátipá. That's one of the prayers we are going to pray tonight. Èdè jẹ́ ìkan nínú àwọn ẹ̀bẹ̀ àdúrà tí wàá gbà lálẹ́ yìí. And I will tell you at the right time. Màá wá sọ fún ọ nígbà tí àkókò bá tó. What is the next thing I discover about him? Kí ni tí mo tún wá rí nípa rẹ̀? 1 Kings chapter 18, Ọba kìíní orí kejìdínlógún verse 46. ẹsẹ̀ ìkẹrìndínláàdọ́ta. 1 Kings 18, verse 46. Àwọn ọba kìíní orí kejìdínlógún ẹsẹ̀ kẹrìndínláàdọ́ta. This man had unusual strength. Ọkùnrin yìí ní agbára yìí tí a ò rírú ẹ̀ rí. He could run faster than horses. Ó lè sáré ju àwọn ẹṣin lọ. And I discovered that Elijah was never sick. Mo sì wá tún rí i wípé a ò gbọ́ pé Èlíjà ṣàìsàn. Not once. Kì í àti ẹ̀gbọ́n rí lẹ́ẹ̀kan ṣoṣo. Because he was holy. Nítorí ó jẹ́ mímọ́. Because the anointing of God was upon him. Nítorí ìfàmì òróró yàn Olúwa ń bẹ lórí rẹ̀. When sickness tried to touch his body, the anointing burnt the sickness. Nígbàkigbà tí àìsàn bá fẹ́ kan ara Èlíjà, ọ̀bì òróró rẹ̀ á sì jó oorun. I'm believing God for those of us who have come to this Mo convention. ń gba Ọlọ́run gbọ́ fún àwa tí ń bẹ ní ìgbàgbọ́ yìí ní òní. Not only will God heal us, Kì í ṣe pé Ọlọ́run ó wò wá sàn nìkan. we will never know sickness again. A ò ní mọ àìsàn mọ́. What is the third thing I discovered about Elijah? Kí ni ohun kẹta tí mo tún ṣàwárí nínú Èlíjà? All his needs were supernaturally met. Gbogbo àwọn àìní rẹ̀ ni à ń bá pàdé látòkè wá. 1 Kings 17,
ọba kìíní orí kẹtàdínlógún verse 2 to 16. ẹsẹ̀ kejì sí ìkẹrìndínlógún. 1 Kings 17, 2 to 16. àwọn ọba kìíní orí kẹtàdínlógún ẹsẹ̀ kejì sí ìkẹrìndínlógún. 1 Kings 19, verse 48. àwọn ọba kìíní 4 to 8. ọba kìíní orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrin sí ìkẹjọ. 1 Kings 19, verse 4 to 8. ọba kìíní orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrin sí ìkẹjọ. At first time, birds were bringing food to him. ní àkọ́kọ́ àwọn ẹyẹ ni ọlọ́run lò láti mú oúnjẹ wá fún un. Later on, a widow was supplying the food that God was providing supernaturally. lọ́nà kejì opó obìnrin kan ló ń fún un ní oúnjẹ tí ọlọ́run pèsè ní ọ̀nà ìyanu. And then on one occasion, an angel brought the food directly from heaven to him. nígbà kan ẹ̀wẹ̀ áńgẹ́lì kan lọ́lọ́run rán kó gbóúnjẹ náà wá tààrà látọ̀run. All his needs were miraculously met. gbogbo àwọn àìní rẹ̀ ni ọlọ́run bá pàdé ní ọ̀nà ìyanu. And I'm praying for somebody here today. mo wá gbàdúrà fẹ́nìkan ní ìlálẹ́ yìí. Beginning from now, láti ìsinsìnyí lọ you will never look to man for help again. o ò ní wojú ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́ mọ́. Because he was holy, nítorí pé ó jẹ́ mímọ́. an anointing was on him. àmì òróró ń bẹ lórí rẹ̀. Anything he needed ohunkóhun tó bá nílò came supernaturally. láti òkè wá ní ọlọ́run ti ń pèsè wọn. What is the next thing I noticed? títún wá ní tí mo rí nípa rẹ̀. I'm sure you know this one yourself. mo mọ̀ pé ẹ̀yin gan mọ eléyìí fúnra yín. His prayers were answered by fire. gba àwọn àdúrà rẹ̀ ní ọlọ́run fi iná dáhùn. 1 Kings chapter 18, ọba kìíní orí kejìdínlógún verse 36 to 38. ẹsẹ̀ ìkẹrìndínlógójì sí 1 ìkejìdínlógójì. Kings 18, 36 to 38. ọba kìíní orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹrìndínlógójì sí ìkejìdínlógójì. Do you know the prayer he prayed on Mount Carmel was less than 2 minutes? kí ẹ mọ̀ wípé àdúrà tí èlíjà gbà lórí òkè kámẹ́lì yìí kò pé ìṣẹ́jú méjì. And fire fell. iná sì sọ̀kalẹ̀. 2 minutes prayer. àdúrà ìṣẹ́jú méjì péré. And fire fell. iná sì sọ̀kalẹ̀. I'm already rejoicing with you inú mi ti ń dùn mo sì ti ń bá ọ yọ̀. because God will answer your prayers tonight. nítorí ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ lálẹ́ yìí. What is the fifth thing I discovered about Elijah? kí ló ń karùn-ún tí mo rí nípa èlíjà. His word was a decree. ọ̀rọ̀ tí ó bá sọ jáde àṣẹ ti gùn ún. Anytime he spoke, ìgbàkigbà tó bá sọ̀rọ̀ jáde it was a decree. àṣẹ ọlọ́run á gùn ún. 1 Kings chapter 17, verse 1. ọba kìíní orí kẹtàdínlógún ẹsẹ̀ kìíní. 1 Kings 17, verse 1. ọba kìíní orí kẹtàdínlógún ẹsẹ̀ kìíní. He said, ó wí pé as the Lord God of Israel liveth, bí olúwa ọlọ́run israẹli ti ń bẹ láàyè before whom I stand, níwájú ẹni tí èmi dúró. there be no rain, kò ní sí òjò. there be no dew, kò ní sí ìrì. until I call for it. títí èmi yóò fi sọ pé kó kán wá. I like that. inú mi dùn mo fẹ́ràn eléyìí. I like to be able to just decree inú mi á máa dùn kí nǹkan pàṣẹ lásán and see it already fulfilled. ká sì rí i ká máa mú iṣẹ́. What is the sixth thing I learned about him? kí ni ohun kẹfà tí mo kọ́ nípa rẹ̀. And I like that a lot. mo sì fẹ́ràn eléyìí jọjọ. Is the ability to hear God. òun náà wá ní agbára láti máa gbọ́ tí ọlọ́run bá ń sọ̀rọ̀. Ability to hear God. ipá àti agbára láti gbọ́ ọlọ́run. I'm telling you, that's a beautiful, beautiful thing. mo fẹ́ sọ fún ọ kó mú ọ dá ọ lójú pé ohun tó rẹwà lélẹ́yìí. In 1 Kings chapter 17, verse 2. ní àwọn ọba kìíní orí kẹtàdínlógún ẹsẹ̀ kejì. 1 Kings 17, verse 2. ọba kìíní orí kẹtàdínlógún ẹsẹ̀ kejì. The word of the Lord came to Elijah saying, ọ̀rọ̀ ọlọ́run ti tọ̀ ọ́ wá wípé 1 Kings chapter 18, verse 1. ọba kìíní orí kejìdínlógún ẹsẹ̀ kìíní. 1 Kings 18, verse 1. ọba kìíní orí kejìdínlógún ẹsẹ̀ kìíní. The word of the Lord came to Elijah saying, ọ̀rọ̀ ọlọ́run tọ̀ èlíjà wá wípé it's a beautiful thing to be able to hear God. ó jẹ́ ohun tí ó rẹwà láti lè gbọ́ ọlọ́run. We don't have to be a prophet to hear from God.
kò dìgbà tó o bá di wòlíì kó tó gbọ́ kọ́lọ́run sọ̀rọ̀. You can be just an obedient child of God and hear God speak from time to o kàn time. lè jẹ́ ọmọ ọlọ́run tó gbọ́ràn kó o sì máa gbọ́ kí ọlọ́run máa sọ̀rọ̀ ní ìgbàkúgbà. I told you at the beginning of the year, mo sọ fún ọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí God said we should pray pé ọlọ́run wípé ká gbàdúrà because of natural disasters. nítorí àwọn àjálù. Few weeks or 2 weeks later, the problem in Haiti started, lẹ́yìn bí ọ̀sẹ̀ méjì la gbọ́ àwọn rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní ìlú Haiti and several others followed. àti ọ̀pọ̀lọpọ̀ ló tún tẹ̀lé e. And I told those of you who were here in June, mo wá sọ fún ẹ̀yin tí ń bẹ ní nínú oṣù kẹfà. I said, Daddy says the big one is yet to come. mo wá sọ fún yín wípé ọlọ́run sọ wípé o èyí tó burú jù lọ ò tí ì ṣẹlẹ̀ o. If you listen to the news, tó bá wá gbọ́ ìròyìn they will tell you that the flood that has happened in Pakistan wọ́n á sọ fún ọ wípé omíyalé tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Pakistan lọ́wọ́lọ́wọ́ yìí has done far, far more havoc than all the catastrophes we have seen thus far. ọṣẹ́ tó ṣe ó ju gbogbo àwọn èyí tá a ti rí sẹ́yìn lọ. And they say the flood is still increasing. wọ́n sì wá sọ fún wa wípé omíyalé yìí ń ṣe ló tún ń gbòòrú sí i. I've been praying that God will intervene. mo ti ń gbàdúrà pé kọ́lọ́run jọ̀ọ́ kó dáa dúró. I've been praying for Nigeria. mo sì ti ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà bákan náà. But the beauty of it is, ṣùgbọ́n ìwà tí ń bẹ ń bẹ̀ rèé. even if he tells you the difficult ones, tó bá tilẹ̀ sọ fún ọ nípa àwọn èyí tó dàbí pé ó le díẹ̀. again he tells you about the good ones too. ọ̀nà kejì á tún wá sọ fún ọ nípa àwọn tó dára. The one who told us that there will be serious natural disasters ẹni tó sọ fún wa wípé àwọn àjálù yóò pọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé which we are already seeing. èyí tá a ti rí. It's also the one who said òun náà lẹni tó tún sọ fún wa that for some of pé us, fún àwa kan the second half of this year will be better than the first. pé abala kejì ọdún yìí yóò dáa ju abala àkọ́kọ́ lọ. He told me, ó sọ fún mi I heard him. mo fi etí ara mi gbọ́. That's why I'm already rejoicing. ìdí nìyí tí mo fi ń yọ̀. That's why I know that before December, some of you will not even recognize me because God would have taken me far ahead. inú mi dùn wípé kí oṣù kejìlá ó tó dé ọ̀pọ̀ nínú yóò tiẹ̀ ní dá mi mọ̀mọ́ nítorí ọlọ́run ó ti mú mi ga lọ síwájú sí i. Ability to hear from God agbára àti ipá láti gbọ́ ọlọ́run comes as a byproduct of anointing. a máa wá tẹ̀lé àmì òróró yìí. Maybe the one I like most about Elijah bóyá èyí tí mo tún fẹ́ jù lọ nípa Èlíjà is that the man never saw death. ó ní wípé kò tilẹ̀ rí ikú. The man went in a rapture. a sì gbà á lọ sókè. Second King chapter 2, nínú ìwé ọba kejì orí kejì from verse 9 to 12. ẹsẹ̀ ìkẹsàn-án sí kejìlá. Second King chapter 2, 9 to 12. àwọn ọba kejì orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án sí kejìlá. The man rode in the special chariot of God to heaven. ó gun kẹ̀kẹ́ ogun iná ti Ọlọ́run lọ sí ọ̀run. He never tasted death. kò tilẹ̀ rí ikú. That's why I'm looking forward to the rapture. ìdí nìyí tí mo fi ń yán hàn fún ìgbàlọ́sókè ti àwọn àyànfẹ́. That's why every night before I sleep, ìdí nìyí tí mo fi máa ń gbàdúrà ní gbogbo alẹ́ kí n tó sùn. Daddy, if you come before tomorrow morning, bàbá tó o bá wá kílẹ̀ ọ̀la ó tó mọ́. I'm here. Oh. jọ̀wọ́ jẹ́ ń bá ọ lọ. Don't leave me alone. má sì fi mí lẹ̀ o. In the morning, if you come before the sunset, láàárọ̀ màá tún gbàdúrà pé tó o bá wá kílẹ̀ ó tó ṣú. I'm ready. olúwa mo múra tán. Holiness prepares you for the rapture. ìwà mímọ́ a máa mú ọ gbáradì
fún ìgbálọsókè àwọn àyànfẹ́. He prepares you for heaven. Ó máa gbára rẹ dì fún ọ̀run. And he says, if because you are holy, Ó sì wá sọ pé nítorí pé ìwọ jẹ́ mímọ́, because you love what God loves, ó fẹ́ràn ohun tí Ọlọ́run fẹ́ràn, and you hate what God hates, ó sì kórìíra ohun tí Ọlọ́run kórìíra. therefore God, even your God, Nítorí náà Ọlọ́run àní Ọlọ́run rẹ, has anointed you with the oil of ó ti gladness fi òróró ayọ̀ yàn ọ́ above thy fellows. ju àwọn ẹgbẹ́ rẹ lọ. So those of us who have made up our minds we want to live holy from now on, Nítorí náà àwa tí a bá ti pinnu pé láti ìsinsìnyí lọ a fẹ́ jẹ́ mímọ́, we can expect the oil of gladness. àwa lè máa retí òróró ayọ̀, We can expect that anointing a lè máa retí ìfàmì òróró yàn yìí, that makes us untouchable to the enemy, èyí tó sọ wá di kò ṣeé gbé fún àwọn ọ̀tá. that will make sure our needs are supernaturally met, Tó sì rí wípé gbogbo àìní wa pátá di Ọlọ́run bá pàdé látòkè, that will keep sickness far away from tí ó us, sì mú kí àìsàn ó jìnnà rere sí wa, that will enable us to hear from God, tí ó jẹ́ ká lè gbọ́ tí Ọlọ́run bá ń sọ̀rọ̀, that our word will become kí decreased, àwọn ọ̀rọ̀ wa ó sì di àṣẹ, that our prayers will be answered by kí fire, a fi lè fi iná dáhùn àwọn àdúrà wa. that whenever the Lord comes, Nígbàkigbà tí Jésù Olúwa wa bá dé, we'll be able to go with a Him. ó lè bá lọ. In a moment, Ní ìṣẹ́jú àáyá, I'll be telling you our prayer points. màá máa sọ fún yín nípa àwọn ẹ̀bẹ̀ àdúrà wa. But there are some people who are here Ṣùgbọ́n a rí àwọn kan láàrin wa níhìn-ín who are not even yet born again. tí wọn ò tilẹ̀ tí ì di àtúnbí. How can you live holy if you are still in sin? Báwo ló ṣe fẹ́ lè gbé ìgbé ayé ìwà mímọ́ nígbà tó bá ṣe ń fòkó nínú ẹ̀ṣẹ̀? But if you come to Jesus tonight, Ṣùgbọ́n tí o bá wá sí ọ̀dọ̀ Jésù ní alẹ́ yìí, His blood will cleanse you from all sins. ẹ̀jẹ̀ rẹ̀ yóò wẹ̀ ọmọ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀. All the former sins will be gone. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí o ti dá sẹ́yìn wá pátá ni a ó gbàgbé rẹ̀. And then you will even be able to cry to Him and say, sanctify me Wàá also. tilẹ̀ ní àǹfààní láti lè ké pè é pé tó sọ ọ́ di mímọ́. So those of you who want to give your life to Jesus Christ, Nítorí náà yìí tí ẹ fẹ́ fi ayé yín fún Jésù Kristi, please come quickly. ẹ jọ̀wọ́ ẹ wá kánmọ́kánmọ́ síwájú. I will count from 1 to 7. Màá kà láti ení dé ìkeje, But make sure you get there before I say 7, ṣùgbọ́n rí i dájú pé o dé ìkí tó ka ìkeje yìí. because the rest of us are ready to pray. Nítorí àwa yòókù ti gbáradì láti gba àdúrà. So don't delay us. Come quickly. Jọ̀wọ́ má dá wa dúró o, gbèsè rẹ ńlẹ̀ tó bá ti If bọ̀. you want to give your life to Jesus, Tó bá fẹ́ fi ayé rẹ fún Jésù, begin to run forward now. jọ̀wọ́ máa sáré bọ̀ wá wájú nísinsìnyí. I'm counting 1. Jesus, Jesus. Doesn't matter how many sins you have committed in the Kò past. ní fi ṣe iye ẹ̀ṣẹ̀ tó ti dá sẹ́yìn. When you come to Him, He will wash away all your sins. Ní ìgbà tó bá wá sí ọ̀dọ̀ rẹ̀, á wẹ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. If you are truly determined to surrender your life to Him, Ní ìgbà tí o bá pinnu rẹ, tí o bá ti ṣe ìpinnu láti tẹ̀lé e, He is ready to save your soul. òun ti pinnu tán, ó sì ti gbáradì láti gba ọkàn rẹ là. Someone's knocking at the door. Someone's knocking at the door. Oh, glory be to God. Let's give the Lord a big round of applause to encourage them Ẹ as jọ̀wọ́ they ẹ jẹ́ come. apàtẹ́wọ́ ńlá fún Ọlọ́run láti lè mórí wọn wú bọ́n ṣe pọ̀. They are coming from all over the place. Wọ́n pọ̀ o láti ọ̀nà tó jìn. Draws and come unto me except my Father draws him. Ọlọ́run sọ wí, Jésù sọ wípé kò sí ẹni tó lè wá sí ọ̀dọ̀ mi bí kò bá ṣe pé bàbá mi fà á. The Father is drawing them. Praise that Father. Glorify that Father. Bàbá wa ti ń fà wọ́n nísinsìnyí, ẹ jẹ́ á yìn Ọlọ́run. It is God who is drawing them, not man. Ọlọ́run gangan ló ń fà wọ́n, kì í ṣe ènìyàn. Let's praise that God that is drawing people to Himself. Ẹ jẹ́ kí a yìn Ọlọ́run yìí, èyí tó ń fa àwọn ènìyàn wá sí ọ̀dọ̀ rẹ̀. Those of you already in front, you begin to talk to Jesus Christ now. Ẹ̀yin tí ẹ ti wà níwájú ẹ máa bá Jésù Kristi sọ̀rọ̀. Ask Him to save your soul. Sọ fún pé kí ó gba ọkàn rẹ là. Ask Him to be merciful unto you. Sọ fún pé kó ṣàánú fún ọ. Ask Him to forgive all your sins. Àti pé kí ó dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. The rest of you, keep coming, keep coming, keep coming. Ẹ̀yin tó ń kù ẹ má ṣe dúró lọ́nà o. And Ẹ as you máa bọ̀. come,
continue to pray for the salvation of your soul. bẹ́ẹ̀ wá ṣe ń bọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà fún ìgbàlá ọkàn yín Asking God to be merciful unto you. pé kí ọlọ́run ó ṣàánú fún ọ That his blood will wipe away your kí sins. ẹ̀jẹ̀ rẹ̀ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ dànù. Keep coming. I can see many of you still far away, but keep coming. mo rí i pé ọ̀pọ̀ yín ló tún wà ní ọ̀nà jíjìn ṣùgbọ́n ẹ máa bọ̀ ẹ má ṣe dúró láàrin èrò Just keep coming. ẹ ṣáà máa bọ̀ wá síwájú sí i. And the rest of us, let's stretch our hands towards these people and pray for them. àwa yòókù ẹ wá jẹ́ kí a nawọ́ sí àwọn wọ̀nyí kí a gbàdúrà fún wọn. Let's pray for them for at least one minute or two, ẹ jẹ́ kí a gbàdúrà fún bí ìṣẹ́jú kan àbí méjì fún wọn. asking the Almighty God to be merciful unto them. àwa bẹ ọlọ́run olódùmarè pé kó ṣàánú fún wọn. That the one who saved our souls will save their own souls also. ẹni náà tí ó gba ọkàn wa là tí ó gba ọkàn tiwọn náà là bákan náà. Let's pray for them. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ a gbàdúrà fún wọn. Keep coming, brethren, keep coming. ẹ̀yin ará ẹ máa bọ̀ síwájú sí i. Keep coming. ẹ máa wọ̀ bọ̀. And as you come, pray, keep talking to God. bẹ́ẹ̀ wá ṣe ń bọ̀ yẹn ẹ máa bá ọlọ́run sọ̀rọ̀. Say, Lord, have mercy on me. pé ọlọ́run jọ̀wọ́ ṣàánú fún mi. Have mercy on me. olúwa ṣàánú fún mi. Save my soul. dá ọkàn mi là. Forgive all my ẹ sins. dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. And I will do your will. bẹ́ẹ̀ ni màá sì ṣe ìfẹ́ rẹ. Be my Savior ẹ jẹ́ olùgbàlà mi. and be my Lord. àti ó sì jẹ́ olúwa fún mi. The rest of my life, I will do your will. gbogbo yòókù ọjọ́ ayé mi ìfẹ́ rẹ ni màá máa ṣe. For the rest of my life, I will do your will. fún yòókù ọjọ́ ayé mi màá máa fi ṣe ìfẹ́ rẹ. Thank you, Jesus. jésù ẹ ṣeun. For those of you who are still on the way, just make sure you get here before I finish praying. èyí tẹ̀sí ń bọ̀ lọ́nà ẹ ṣáà rí dájú pé dé yìí kí n tó parí àdúrà. I want to pray for your salvation now. mo wá fẹ́ gbàdúrà fún ìgbàlà rẹ nísinsìnyí. So keep coming. I can see many of you. Just keep coming. mo rí ọ̀pọ̀ yín tó sì ń bọ̀ ẹ máa tẹ̀síwájú ẹ má ṣe dúró láàrin èrò. Keep coming. ẹ máa bọ̀. Thank you, Jesus. jésù ẹ ṣeun. In Jesus' mighty name, we have prayed. ní orúkọ ńlá jésù ní agbàdúrà. Eternal Rock of Ages, I want to bless your holy name. àpáta ayérayé mo wá bùkún fún orúkọ rẹ. I thank you for your word. mo dúpẹ́ fún ọ̀rọ̀ yín. I thank you for these people who have come forward tonight. mo wá dúpẹ́ fún àwọn wọ̀nyí tí wọ́n ti jáde wá síwájú lálẹ́ yìí. Please receive them in Jesus' name. ẹ jọ̀wọ́ ẹ tẹ́wọ́ gbà wọ́n ní orúkọ jésù. Forgive them in Jesus' name. ẹ dáríjì wọ́n ní orúkọ jésù. Save their souls tonight in Jesus' name. ẹ gba ọkàn wọn là lálẹ́ yìí lórúkọ jésù. Write their names in the book of life in Jesus' name. ẹ kọ orúkọ wọn sínú ìwé yìí lórúkọ jésù. Let your blood wash them clean tonight in Jesus' name. kí ẹ̀jẹ̀ rẹ̀ ó fọ̀ wọ́n mọ́ lálẹ́ yìí lórúkọ jésù. And please, Lord, don't let them ever go back into sin in Jesus' name. ẹ jọ̀wọ́ olúwa ẹ má ṣe jẹ́ kí wọ́n padà sínú ẹ̀ṣẹ̀ mọ́ lórúkọ jésù. Later on tonight, they too will join us as we pray. nígbà tí alẹ́ yìí bá ń lọ wọ́n ò tún àwọn náà ó darapọ̀ mọ́ wa láti gbàdúrà. Please answer them also in Jesus' name. ẹ jọ̀wọ́ olúwa ẹ dáhùn àdúrà wọn náà lórúkọ jésù. And in the kingdom of God, àti ní ìjọba ọlọ́run don't let them be found wanting in Jesus' name. kí wọn má ṣe di àwátì lórúkọ jésù. Thank you, Father. bàbá ẹ ṣeun. In Jesus' mighty name, we have prayed. lórúkọ ńlá jésù la gbàdúrà. Amen. Praise the Lord. hallelujah. Now, I want to rejoice with those of you who have come forward tonight. mo wá fẹ́ bá yín yọ̀ yìí tí ẹ wá síwájú lálẹ́ yìí. Because by the special grace of God, nítorí nípa orí ọ̀fẹ́ ọlọ́run alààyè every day lójoojúmọ́ I'll be praying for you. ni màá máa gbàdúrà fún yín. Very soon you'll be receiving miracles. àti pé láìpẹ́ ẹ̀ ó máa rí iṣẹ́ ìyanu gbà. Even miracles you didn't ask for. àwọn iṣẹ́ ìyanu tí ẹ ò tilẹ̀ béèrè fún. Then you know there must be somebody praying for you somewhere. ìgbà náà ló yé rẹ̀ ayé yín kẹ́nìkan bẹ níbi kan tí ń gbàdúrà fún yín. That someone will be me by God's grace. nípa orí ọ̀fẹ́ ọlọ́run ẹni náà yóò jẹ́ èmi. So you will need to give me your names, torí náà ẹ fún mi ní orúkọ yín your address, àdírẹ́sì bí tẹ̀ ń gbé and your prayer requests. àti ẹ̀wọ̀ ẹ̀bẹ̀ àdúrà yín. So if you will turn to your left, tí ẹ bá wá wo ọwọ́ àlàáfíà yín you will see a man lifting up a piece of wood. níbi ẹ̀yìn yín níbẹ̀ yẹn rí ọkùnrin kan tó gbé pátákó kan sókè. Please follow him. ẹ jọ̀wọ́ ẹ tẹ̀lé. Some pastors are waiting for you. àwọn òjíṣẹ́ ọlọ́run dúró dè yín síbẹ̀. They will attend to you very quickly wọ́n á sì dá yín lò láìpẹ́. and then bring you back very soon. lẹ́yìn náà wọ́n á mú yín padà wá sáàyè. Let's begin to go now. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a máa lọ nísinsìnyí. Turn to your left and begin to follow him. kọjú sí ọ̀nà ọwọ́ àlàáfíà rẹ kí o bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé arákùnrin yẹn. Follow him as he goes. ẹ tẹ̀lé bó ṣe ń lọ yẹn. And the rest of us, let's clap for the Lord as they go. Let's clap for the Lord as they go. àwọn yòókù ẹ̀ ní àpàdé
pàtẹ́wọ́ fún ọlọ́run bí wọ́n ti lọ. Follow that man. Ọkùnrin yẹn ní kẹ̀kẹ́. Let's give the Lord a big round of applause as they go. Ẹ jẹ́ àtàtẹ́wọ́ lọ́wọ́ ọlọ́run bí wọ́n ti lọ. You're watching Redemption Way. The Lord is going to surprise someone here tonight. Join Pastor E.A. Adeboye and other men of God every first Friday of the month as they lead multitudes of worshippers to the presence of God and the monthly Holy Ghost service at the Redemption Camp, Kilometer 46, Lagos Ibadan Expressway from 6:30 p.m. to dawn. There is a Redeemed Christian Church of God very close to you. Join them for a life-changing experience in worship. Please join us on this same station at this time next week for another wonderful experience as Pastor E.A. Adeboye exposes the deep mysteries in the Word of God.